إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فهو المهتد ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله السلام عليكم ورحمة الله وبركاته ونني يوم الأحد أجاك جيل لغم Oṣù Ṣàbán, oṣù kẹjọ 1437 Hijra. Ọjọ́ kejìlélógún, oṣù kẹjọ, oṣù Ṣàbán 1437 Hijra. Lábẹ́ Àkọlé ọ̀rọ̀ wa èyí tí à ń bá bọ̀ láti bí oṣù kan sẹ́yìn èyí tí a pè ní Mọ́nẹ̀lẹ̀ Wálì ta ni wòlí. Abala tó kẹ́yìn nínú àwọn ìsọ̀rí ọ̀rọ̀ náà òun náà ni Ǹjẹ́ a lè fojú rí àlùjánnà láti ilé ayé? Nínú ìwé ọwọ́ wa, ọ̀rọ̀ tó ń wà níbẹ̀ ni pé mínàlè màálùm, nínú nǹkan tí a mọ̀ anna filijanna, òun ni pé dájúdájú nǹkan kan wà nínú ọgbà àdẹ́ra mala ainun ra'at, èyí tí ojú kan kò rí, wala udhunu sami'at, èyí tí etí kan kò gbọ́. Nǹkan kan wà nínú àlùjánnà tí ojú kan ò rí rí, bákan náà tí etí kan kò gbọ́ nípa rẹ̀ rí. Láàkín àwàlàm yẹ́kùn áàdám filijánná. Oníbèrè wá bèrè pé ṣùgbọ́n ṣé Ádámù alẹ́hìsáláàmù ṣé kò ti wà nínú ọgbà àdẹ́ra rí ni? Awàlàm yẹ́dùkùn nàbíyù sọ́lọ́láhù aléwòsálàm àlìjánnàta àìdọ́. Bákan náà ṣé ànábìwá Muhammad sọ́lọ́láhù aléwòsálàm ṣé òun náà kò wọ inú ọgbà ìdẹ́ra rí ni nígbà tí ó ṣe ìrìn àjò lọ sí ọ̀dọ̀ Ọlọ́run nínú ìrìn àjò ooru àti ìgún sánmà lọ rẹ̀? Alijawab Esi. Alhamdulillah, gbogbo ọpẹ ti Allah ni. Awalan ni akọkọ, ani Abi Huraira radiyallahu anhu, lati ọdọ Abu Huraira ki Allah yọnu si. Ani Nabi sallallahu alayhi wa sallam, lati ọdọ Anabi wa Muhammad, yaqulu Allahu ta'ala, Anabi ni Ọlọ́run ọba àlékè ọlá sọ pé àdáritù lọ ìbádí àsọ̀lẹ̀hẹ̀, mo ti pa lẹ́sẹ̀ sílẹ̀ de àwọn ẹrúsìn mi àwọn ẹni rere. Mala inu ra'at, kinní kan tí ojú ò rí rí, wala udhunu sami'at,
kinika ti eti ko gori kinika ti eti ko gori wala khatara ala qalbi basharin ati kinika ti okan eda orori ati kinika ti okan eda korirori zukuran mo fi pamọ fun won ni o baliha ma utulaitum alayhi yato si eyi ti won ba fi han yin bolohun to pari eyen baliha ma utulaitum alayhi yato si eyi ti won ba fi han yin o tun mo si pe won fi abala kan ninu abala aljanna won fi han awon kan thumma qara layna anabi wa ka aya yi o aya ti ala o ti so pe fala ta'lamu nafsum ma ukhfiya lahum fala ta'lamu nafsun ma ukhfiya lahum min qurrati a'yun jazaa'an bima kanu ya'malun emika ko ma nkan ti won fi pamọ fun min qurrati a'yun ni nkan to je itutu oju jazaa'an nkan náà jẹ́ ẹ̀sà bímọ káànú ya àmàlúwo nítorí àwọn nkan tí wọ́n ṣe níṣẹ́ ó túmọ̀ sí pé àlùjánná iṣẹ́ ló ṣe kí aláwùjọ sọ pé kò wọ inú rẹ̀ hadísì yìí rọ̀wáhù àlìbùkọ́rí bùkọ́rí gbàwá wà mùsùlùmùn mùsùlùmù náà gbàwá wà ń dàwó àmọ́ nínú ẹ̀gbà wa ti muslim ibẹ̀ láti rí baliha ma àtìlá àkún lọ́wọ́ àlẹ́ yìí yàtọ̀ sí èyí tí aláwò bá fi hàn yìí nínú ọgbà àdẹ̀rá náà baliha tẹ̀kúnù bí máa nà sí wa kẹ́límà baliha ọ máa ń túmọ̀ sí yàtọ̀ sí ai siwa ma atila akun yato si eliti alawo ba bi hali wa bi maana da baliha o tun tuma si fisile ta ba tutu pelu fisile yo tun je da ba atila akun fi eliti alawo fi hali fisile ثانياً أركجي وأما قول آدم عليه السلام كان في جنة الخلد نتيبي آدم عليه السلام هو نينو بادرا تلي تلي فهو راجل أرنا أوني أتن وجلو min kaule al-ulama ninu oro meji ti awon olimi ma so nitori pe awon kan so pe ogba adera eyi ti olohun fi adama si awon kan gba pe ori ile aye lo wa ninu awon olimi ma awon kan gba pe ori ile aye lo wa ipo keji to so pe ogba adera ti ikun akoko awon so pe ogba adera eyi ti olohun fi adama si won ni ogba adera eleyi ti o pa lese sile bi wa ni awon kan so pe ogba adera miran ni yato si ogba adera eleyi to pa lese sile bi wa ama oro to tewon julo o ni oro to so pe ogba adera ti aláwọ̀ pa lẹ́sẹ̀ sílẹ̀ bí wa
inu re na ni olon da adama si alayhi salam wa huwa qawlu jumhuri ahli sunna oro nasi ni oro ogoro ogun logo ninu awon afa sunna li adillatin kathiratin nitori awon itoka si to po lori re laisa hadha mawdi' bastiha aye yi bita wa yi oro tan so lowo iko lati fe tu pere pere oro le lori re in laisa su'al anha ati pe ibere ko lo nipa yen konti bere lo nipa ni pe nje ale foju ri alijanna lati le aye qala ibn kathir rahimahullah ibn kathir ki alauke aso pe وقد اختلف في الجنة التي أسكنها آدم وانتي يابينو أولي مما يابينو نبا أبادرا يجيتي آدم بي أهي في السماء أم في الأرض شيء أبادرا سما لواني abi ori ile aye wali akitharun ala li awwal awon to poju lo won wa lori akoko awon to poju lo wa lori pe inu sama ni oba dera ti adam gbe wa wa haka alqurtubi anil mu'tazila wal qadariya al qawla bi anna hafil ardi imam wa kurutubi imam to se tafsir se npe ni kurutubi o gba egba woro wa lati odo awon ijota masimu tazila ati kodariya pe o gba dera eyi ti alau da da masinu re njo kini ana ori ile aye ni o gba dera na wa awon mutazila ati awon kodariya awon ni won so yen ama eti awon apa bisuna so ni pe inu sama ni oba adara na wa ayo doro iwa lati nu tafsir ibn kathir wa man arada atawassua fil mas'ala en ba wa nfe oro to poru lori oro na falyanzur ma katabahu ibn al-qayyim رحمه الله فيها قلوا قوتي ابن قيم قال نقارنا في أوائل كتابي ننو أوا إبلاء ترار تقني مفتاح دار السعادة مفتاح دار السعادة وأيضا بكنا alaye ife oro loju o to wa nu tira re to pe ni hadil arwa ila biladil afra hadil arwa ila biladil afra oro keta wa amma ru'yatun nabi sallallahu alayhi wa sallam lil janna niti riri ti anabi wa ri al janna wa duhulihi fiha ati ba nabi wa se wonu aljanna ngba to se rin ajo na rin ajo oru ati igusama lo fa qad thabata dhalika fi ahadithin kathira enya ti pe se rin le ninu opolopo hadisi o wa qad bagwa ba al imam al ajuri fi kitabihi ash-sharia ala ba'd tilka al ahadith koda imam wa ajuri ninu ti ninu tira re imam wa ajuri ninu tira re to pe ni ash-sharia o ti mu topic wa ala ba'de tilka al-hadith fun awon kan ninu awon hadisi to nso nipa bi anabi se ri ogba aljanna to si wo inu ogba aljanna si waju iku re bi kali pelu oro re ti afa fi se topic akole oro na pe
babu dukhulin nabi sallallahu alaihi wasallam aljanna oro eko nipa bi anabi se wonu oba aljanna wa rawa tahta wa hadith owa mu oba egba wa awon hadith wa labe akole na awon hadith na die ninu won re o alakoko an imran ibn husayn natado imran ibn husayn an nabiy sallallahu alayhi wa sallam natado anabi wa muhammad qol osope itolatu fil janna anabi ni moyoju wo inu oba al janna faraitu akthara ahliha al fuqara mawari awon to poju ninu ara oba dera mori won pe awon ni talika awon talika ni mori ti won poju lo ninu oba dera wa talatu finna mo si yoju wo inu na faraitu akthara ahliha an nisa mo wa ri pe awon to poju ninu awon ti o wo na awon ni obirin anabi ni mo wo mo anabi sallallahu alaihi wasallam ko ni mo yoju wo ogba adera mo wa ri pe awon to poju ninu awon ti o wo aljanna na awon talika ni mo si yoju wo inu ina mo wa tun ri pe awon to poju ninu awon ti o wo na awon obirin ni o si rin le be pe ina le poju nu na to to nitori pe isesi yin o fi han pe akole ti ko le opolopo obi lori ti a ba wo inu awujo wa loni awon to baje ju oni awon obirin ti a ba wo inu awujo wa loni awon to baje ju awon ni obirin obirin mo pe body hun ima da ori okunrin ru yo si mama si body sile ijamba moto mi to sele obini driver wo lo to fi lose control gbogbo aburu ti n sele laye eyi to poju nbe nipasi awon obirin ni ile esin ariwo to po lotun losi awon to poju nbe obirin ni opolopo okunrin to n sise èyí tó pọ̀ jù nínú okùnfà rẹ̀ ọwọ́ obìnrin ló ti ń wá ọwọ́ ẹ̀yìn tá a tún wá lérò pé àkọọ́lẹ̀ bú òní kò lè lórí tá a ní ká máa fi ọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ òjíṣẹ́ rẹ̀ ká máa kà á sí létí ibi ẹ tuntun ń gbọ́rọ̀ náà ẹjọ́ lẹ̀ tún ń rò ẹjọ́ lẹ́tù máa rò èyí tí ó ṣe ń láǹfààní nínú ọ̀rọ̀ ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ ẹ ní ìdìmú ẹlòmíì ti sọ ààyè tí wọ́n ti níkọ́ wá kọ́ nípa ọ̀rọ̀ ọlọ́run ó ti sọ di ààyè míì tí ó ti máa ṣe nǹkan míì tó bẹ́ẹ̀ gẹ́ tó gá sí pé wíwá rẹ̀ àti àìwá rẹ̀ kò sí yàtọ̀ bẹ́ẹ̀